سيدنا رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أيقتلوك أيخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. الشمس والبدر إيوانا أهل مكة من آيات قدرته والبر والبحر فيض من خطايا الطير شبهه والواش مجده والموت كبره والموت ناجاه والنمل تحت شهور الصم قدسه والنار يعتف حمدا في علايا والناس يعصون وجهه فيستره والعبد ينسى وربي ليس ينساه. امين. والعبد ينسى وربي ليس ينساه. يا ربنا دع سلامي حتى الايات الزماني اثمانون ظلف صوءا افعصير للكرام سنشعر سرطا هو تبدي كل الانام مفسر سرطا بديلا تخرجنا من الظلام سنشعر له ربي يا رب كل الانام حتى يكون كريما مطيع رب السلام سنشيء انت تعود تنقذنا من سئام مفسر انت مرسل للملك عند الاقوام سنشيء انت بار في الليل من اخر الرجال مفسر انت شمس رافعه في المقام شاهد نادي العلوم طويتنا للامام سولت كل الشعوب بالكلمات والفؤاد حسن لنا يا إلهي حياته يا ربي ثم الصلاة دوام للمصطفى وللسلام والتابعين الأعزاء والصائمين الكرام والتابعين الأعزاء وصلينا الكرام سننشر في الجبال كبوما باعي دوا مفصل في الجبال على ثياب مباوى إنا أعطينا بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر. آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد. إلك بقواني تيو بقى النبي زيلي كو يبقى النبي. صلى الله عليه وسلم. اسمعي دي. هذا
أوي تعلمك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم صلي اللهم صلي على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وصحابه وصحابه وسلم وسلم آمين آمين أقول ترى لباس قد بلد ولون كفا الحمد لله الحمد لله ما ببرر لباس كوكو منو دوبك الحمد لله الحمد لله أنا بما دوبك لونكو ينوكي دادا الحمد لله رب العالمين Moki apa awak ba? Nejo kole. Bawa si debi. Beni. Ashehu al Imam Musa ainurido. Adam Allah wa hayatahu. Abiza Allah wa nasirahu. Baba niketu. Baba niketu. Eda to ite saru yi. Alaro yi atalani ka to ni so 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 ewabi wo. Kona wa ni kaka ka wa so mai kile kama lo. Koyo alu kini bin senya. Awak bela ba mo ro so pugo. Ni wan wi. Kwa wabi uku ya mi mama. Ewo la wako sonkon. Ewo la kwa jawa wako sonkon. Kini vitina eti kwe wa ati wa uwo jotanu. Ayye. Wata. Uwo jotanu. Eh wati mbarabale. Awayo nare fwa inu redo. Ya masari yu ukulo. Embi yote eti buse no. Eba abama iki munga adeyi. Eh ito te wala kwa jinipi afo wa inu redo wali yu alamu. Wali yo baba emo binu ke mo so be o baba ni ketu bo gbeni te aba sai da fun ti o ba riro eba cho tun wa muri ko tun wa diwo ko pe dada mi fun yan baba won salai si be ni e raye wa a raye wa mama to ku a ton raye wa o tun bo si gba ta raye won si binu wali yo ni wallahi lazim o tun agbo afi lomi be ni Ya mi kumo kiko wa baba mi kumo kiko wa awa araye telomi bawo ni ologun ti eh se mo baba eyin furaye mo n te se ba ti dada won mo o won mo o e da e ti daju baba ro legbe gan e wa gba pe ke si pe aiwa san no se wo ke se ti fari fari ko awon na mo be ti fari ko fari ki la fi se wallahi lazim wallahi wa rabbil kaaba ti fa iko fa riko o amara ri pelu fa olohun wala gugu yi na sara le bi se ba won to bi yi o beni amuju ko hun na ko so de ke ko so dige amen ko so danu olohun amen ko so di yonu olohun fa bi ke tara won jade amen amen baba ti ku olohun han ile ma yara ti ku olohun han ile ma leyin o amen olohun wala won beta ti beji ko tani ati tani ati tani eni o sami ta gbogbo sami amen ele ko la le ko gbadua yi amen en to si te jeje ta gbo olohun wala re ko sadua amen gbadua yi Olorun wa wole nti oni sami tai ku yayi. Ko ni be se ku gbadua ya la ya ju. Oni sami ka tai ku ni. Awe ti lala si le mo joku. Olorun wa la ti na. Ku gbadua yi. Amin. Ta wa fa lo. Amin. Bismillah e kul wallahu fa wa gola gba. Bismillahir rahmanir rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Amin. Mo wa ke baba imam mo ba njoko ake yi baba imam bo ya fa ya alfa e tenu e tera e ro legbe ni a ma wole bo wa e ma wole bo e gba wa la lejo tokan tokan afa yi ro de ma ya pe lenu e ra ku se nkan kan na la si nje sin o ya to kan na ko o la we sa ah ko wa gba ko si ma ha lara re ba ti mo igan baba ibe wule nkan ni nkan se baba ah olohun ni lala se yin o amen ni ma parashibu amen ara wa fa lodo olohun o ma sa du akan o ba ri ru won be ni ko la ma je won da bi mi ke mi na ma da bi awon na kilo de njo won ba da bi mi ayo fura si won pe o amo to si afa isa won gbe ni be mi na ba da bi re won gbe mo ti si nkan lo amo sa won wu ni le tutu nda mu e kaluko wa le ri owo e e kaluko wa bo lo ti da olohun ba gbe du ayin o amen ah alaji wa bi de mi olohun le ku albarka re Olorun e ba sabe fun mo Olorun to Olorun. Amen. To ba ni di Olorun si, Olorun la ri Olorun to ju ko lodo won yi. Olorun o ba nda Olorun si be. Amen. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Amen. Omo won oloku kile gugo ri lekan. Sharif. Aba wa Sharif, mo lo wa ri. RS Malik, mo le joko Sharif da. O te ti da. Olorun da won alejo Olorun ni. Ele ko ade o sin joko yi. Ko sin joko e ja sadua ka ma lo le. Latiri Sharifi kali gbogbo awon omo oloku debi o deru o Olorun ko kara kan albarka yi o Amen awon omo oloku kan go Alhaji Ibrahim oloko baba won ase agbaye nu baba Sharifu niyan Olorun ba si dada fun yin baba Sharifi
Allah akbar Olorun ba si a ki won na ni Olorun ba si dada fun yin Sherifi e fara jile nda ti Sherifi gba te iso mi Sherifi da e tan ba won dana ni ojo kon to si wa ni e tan ma ba won dana Olorun gba duaju bayi lo amen o gbe yo mi mo ki yin o aje salamat iyawo afa wa jamiu ati wa ti jamiu oko e okay meji na ati won olohun ni lala se yin yo kara kan albarka yi si amen e bara yi pe pelu gboro amen wa alaikum salam ara won ma yanu okay ba se difi gaga ni allah akbar pele agari e ku aso kale olohun okay mama baba ngo won ti lo family o ti pe allah akbar olohun ba ke won iya wa munirat awele abdul malik Olorun ba ke won ati baba Abdul Malik na Olorun ba ke won amen eyin Abdul Rahim won wa se agbaye o ko baba wa le nje Abdul Rahim baba won wa se agbaye ni nje be Olorun o sanu eyin na amen ati to to leyin la hawla wala quwwata illa billahi aliyil azim era igbo wa se abe ma lo da won le jolohun won ni se era ye igbo wa si abe ma le da le jolohun won la won raye ina wa si le pe asi Be bara ye ni won ba yin wa ga kan siwaju aga lokan aga funfun be ba ti wa le joko e gboro dide won gboro ba yin so e si gboro ba yan so e joko ni before no ba dide e ka o ke diju before no ba ring ya gba ai se sara be ni ti o ni oba sara ya lonu omo lo agbo le ta wa yi ile oke ago nibe la wa yi ya ru nibe la wa yi ile oke ago ni ya ru olohun ni ba be olohun ni ba ke amen olohun afa lodo olohun amen أعوذ بالله من الشيطان الرجيم أما بلغ بدك وعلى القرآن آمين أما بدك قليل لي بي أما فاك من يوقع نعم بدك وعلى القرآن أما فاك من يوقع نعم بدك وعلى القرآن أما فاك من يوقع نعم بدك وعلى القرآن أما لا جاب بها تنتبيا رحمهم الله أما لا جاب بها تنتبيا رحمهم الله أما فاك بلغ بها تنتبيا رحمهم الله أما فاك بها تجلي أدبي أما فاك بها تجلي مؤمني أما فاك بها تجلي عارفين أما فاك بها تجلي منتكينا أما فاك بها تجلي بابا أكبر ti afa wa musa tara won jade rahimahumullah baba oluko do afo losun afo de baba ta baba labedo kile la fala do ngiji pa baba wa basabu adagba baba wa le atere baba wa agba lo de baba ta afa wa salati baba wa le gere baba wa agba taragba baba wa agba alaya baba wa agba omaya afa wa takuti afa kuti bi baba wa agba bature afa badende baba wa sakama baba wa fabeji afa orufo gongaratu kombori ngaratu oge ko bere baba wa bikarima likali agba baba wa agba lagaka baba wa agba lenu di baba wa gbadembo baba kewiyemi baba wa agba ni sale kutu sale jera sale akani sale asa sale koko sale guni baba wa ngodofu sotafu malefu kotijifu nuakofu yerefu koko yiwon be rahimahumullah baba ke won si yan yin amen aye to do juro ejo aye ki sa jo aye Quran lo gba se teda o teda o nya di ta ba tele ka to lo se mi all all o se wa ni bi ni bi ni ka bi ya so ju ona muhammadu ara wa lo ju ka ki su te ori je bo re ja wo le se be na ku ni ba bo da ja wo le ko le du ya ba ma ni ya ja wo le wa na bo bi e Olorun ma se wa gege bi o ya o na sa ti o saya ko da ba fo fo la so mu la saye o ma ba wa o ni ra buru ele ha fa wa o ni ti ya wa na ti wa ko na ma ma ni ra Olorun ba fo mi legbe ru aha aga aga ko mu mi legbe ru aga aga ni a fa ni Eya o na sa ti o se ya ko da ba bo bo la so le san
ba so wi pe ti ke ohun ti je ojo ko re pe nu la baba abi na ba mama ke bi esa ye o la ni e ke ile mo abi abi e ka we ni wa esa agbo pe ti ka we amo bo si se o la ni e ke ile mo abi abi e ka we ni wa lo ba di ja egbe ru aya ko re mo to ba ta wa Ọlọ́run bá wa kẹ́nu àmọ́ tó rẹ̀ lóyìí kẹ́bẹ̀rẹ̀ lóyìí. Lórí ànábì Ádámà lórí àwọn bàbá ẹbí bàbá wa. Ọlọ́run ló ṣe wọ́n ní. Gbìnìgbìnì kábí yan sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wa lọ́jú kábí ṣùgbọ́n. Kòkòrò tí a fẹ́ owó lọ́jọ́ má torí ìwà ọmọ ànábì Ádámà. Bí wọ́n bá béèrè owó tó ní kò sí ọwọ́ lónìí mà. Àwọn àfáà ni wọ́n ní ọtún kẹ́ ọtún gẹ̀ ọtún ìyọnu ọlọ́run àánú ọlọ́run àfẹ́ríjìn ọlọ́run ìfàyàbalẹ̀ ọlọ́run. Enabake to ba da tenu sin ne ba je wa je olohun bismillah ikul huwa allah bismillah arrahman arrahim kul huwa allah ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad iya akole wa si wa ni nirole yi iya kini ya se akiramakum malik bo lati ma pataki iya wa wa kina mala inji ba ushe mother yo pada pe kankan nabi ara salamu ba yin san mi inna lady awon tapa gogo iyoku na pada de lady awon fila ni eyin te saru ye ni se pa mi alaroye allahu akbar ora won ni ba won asi abayi ara salamu tun ba yin ami ya munirat aweni ta tori ajoko tori wọn jókòó ti gbogbo ayé ọ̀yọ̀tọ̀ mi yìí. nírọ̀lẹ́ yìí tí kálukú ń se yànsàyànsà tá gbàgbẹ́gbẹ́ ní olókùú láwà. ibi tí ìyá lọ. ìrìn àjò tá ń ṣàjọyọ̀ rẹ̀ yìí. tá ń ṣàjọyọ̀ rẹ̀ yìí tí kálukú ọ̀ farabalẹ̀ mọ́ yìí. ìyá ò ní darí mọ́ o. kò lè dé má kèése máka máka lè yàn fa ṣàfọkàn sí pọ́fẹ́ dé tàlíkì á mọ̀ rí bẹ́ẹ̀. a máa sábà sọ ọpọlọpọ wá sí. wípé. bàbá ń kálukú rẹ̀ nígbà tó ń ṣe wá sí. ọ̀kanú méjèèjì bá ń ṣẹlẹ̀ lọ́wọ́. wọ́n lẹ́nu tó bá ṣàròyé mẹ́gbà náà. naam. ètò kéré jù inú ní ìyàtọ̀ lòun fi jẹ́ni kí gbogbo tó bá bí lọ́mọ ẹni àwọn ọmọ rẹ̀ ní tọrọ láyé. kò sí ní tó fi láyà balẹ̀ ni pé ń gbàtẹ́ ti sọ pé wọn ó kú ṣe bí ẹnu wọn gbogbo ni yóò ti máa fẹ́ kẹ́nu ọmọ wọn tọrọ láyé. láyé tá a wà yìí. ẹ bá ti débi wá sí ẹ farabalẹ̀. kálukú ọmọ fọmọ orí ètè dé yẹ ẹ bá o fálùkùrá ni. ìyá tí wọn sàrà lásìkò yìí. ìyá onísàárà jòkó ọmọ gẹ. ẹ ń dagboru ni o. ìyá onísàárà ò tó jòkó ṣe o. ẹ ṣe sùúrù. ẹ ṣe sùúrù. akérèmọ kọ mọlì kẹrì. ìyá tó kú ní sinmi lọlẹ gbélé fún sáré. ẹnì abá gbọ́njẹ fún ilé olókùú ìbáṣokele aláfiisi bí gbé àbá aláfọwọ́ gbé. bàbá kó bi rẹ̀ kó tó jẹ́. èyí tó o bá kọ́ gbé tó o bá gbé lẹ́nu bi rẹ̀ léèrè. pé.
soku to tele ya baje mani njo wo ba ku se no se da abai toro kan le yo jejo ni jemi mo okan na ni wo wa ni nbe ko ye wa kan ya wa ta turi ejoko okan lo jenu jejo jemi mo ode kan lo lo ti olo mi ma na abai baba oro kan lo sojo so mi aso kan lowo ti o bo fun re ti won ya mo lorun afa to ga baba kan ko bire lere bire lere won fun mi lo je lo to soku ti won je abaje mani abaje mani subhanallah njo emi ba ku se joko temi ori bayi abai baba aman ti jo nu waju kini wọn ni bọ́bẹ̀ni bá lọ lé ọkọ wọn bí omi sáyé pẹ̀lú akáyì 50 bẹ́ẹ̀ni wọn bí ọkùnrin náà pẹ̀lú akáyì 50 50 ni tí ò díjà rẹ̀ bọ́bẹ̀ni bá lọ lé ọkọ tọ́ bá kólẹ̀ pé gba sàdáàkì lọ́wọ́ ọkọ rẹ̀ tọ́ba tìlẹ̀ wá gba sàdáàkì ọlọ́run pa màláìkà láṣẹ ẹ lọ yọ làákàyè 49 kó omi tóbi rẹ̀ ẹ wá fi kún tọkọ ẹ̀ tọkùnrin wọn máa jẹ́ 99 tóbìnrin wọn máa jẹ́ ẹyọ kan ìyàwó kíkí tọwọ́ lé ọkọ làákàyè mélòó làákàyè kan àwọn ìyá ọkọ tọ́lọ̀ bá làákàyè mélòó ẹyọ kan àwọn ìyá ìyàwó tó filẹ̀ sílé làákàyè mélòó àwọn obìnrin tó ń jọ masa rẹ̀ làákàyè mélòó àjẹbí kò lè dùn wá gbogbo ń tẹ bá ti masa rẹ̀ yín wá sí ẹ làákàyè kan ló ní wọ́n ti yọ 49 kúrò lára ẹ̀ ló kọ́rẹ́ ntì lọ́wọ́ wọ́n ti yọ 49 kúrò lára ẹ̀ ẹjọ́ máa bá tiẹ̀ lọ bàbá ká máa bá tiẹ̀ náà lọ àfa tó ga sọ́rọ́ wọn bá yẹn ní ní làákà ìkò sòro mà kò sòro dámọ̀ bàbá dédé ìgbà tí sàárọ̀ yẹ ni ọmọ sí làákà ìlú yìí ló ní ẹ̀yọ̀ kan dédé ìgbà tí ọ̀yẹ́ lónú ọmọ kókè mi ókè mi ókè mi làákà ìl bẹ́ẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ìwà ni oníná kamusodi kin lak ìrí àlí mélòó gan lọ́rẹ́ tó ní gan ọ̀rẹ́ tó ní mélòó ni tàwọn mélòó ni wọn kamusodi kin lak ìrí àlí mélòó lọ́rẹ́ rẹ ọ̀rẹ́ mélòó ni jágbọ́ wọn kọ́lá alibada wọn ló ń la adiri le ani n ò lè mọ wọn lásìkò tí mo wà yìí o ò lè mọ ìyìn lè mọ iye ọ̀rẹ́ tí mo ní báyìí le ana dunuya kibila tó lára yà ayé ń bẹ lọ́wọ́ mi mo ń pàṣẹ lọ́wọ́ èmi lala se ilé-iṣẹ́ mi adigun yìí mi lala se bẹ̀ ìlú yìí mi lala se bẹ̀ ẹnu mi tọrọ mẹ́ òun bẹ lọ́wọ́ mi wọ́n ń pè mí dá sọ́rọ̀ mi bá pàṣẹ ọgbọ̀dọ̀ kú kò sí ni mo yọ sí tí mo wà mí mi òkun ni n tí n bá tì í mo tì àfa tó ga bàbá wa àfa yìí bàbá wa nẹ́ẹ̀sì kó lò hún àṣìjẹ kọ́ ọ ní gbogbo èèyàn pátá ní ọmọ wa mi lọ́rẹ̀ báyìí ẹni ọgbádùn ọ̀rẹ́ mi àlí ni ẹni tí ọgbádùn ọ̀rẹ́ mi àlí ni ẹni ó súnmọ́ mi ẹ̀rọ mi àlí ni ẹni ó jìnnà ọ̀rẹ́ mi àlí ni àfa yìí bàbá wa iná ma àríbù tá a lè ga àlílò wọn padà dá iye ọ̀rẹ́ wọn ma iye ọ̀rẹ́ wọn padà afa yi baba fakhayru li asdiqa yi ẹni mi lóore ju nù ọrẹ mani akibala yi sa adibara sama ẹni ọba dúró ngba tí baba kọjú tó kẹyìn sí ọ ni ngba tí baba kẹyìn sí ọ ẹni ọba dúró ẹyọ mọlẹku alaji wa kílùkù àwa àrígan alaji wa ibra abdulrahim ọmọ olóku baba serifi ọmọ olóku ọmọ olóku ẹ wo gbogbo ayé lónìí ẹ wo jọ kó ibo ti pọ tó bẹẹ ti ni wọn ọmọ olóni ẹ lẹri wọn. Ngba ti dọla ilẹ̀ ọ̀dà hayi òun tẹ́ntì ọkà tẹ́ntì onínà lọ́mọ òun kókò gbé kókò lọ́lé onínà lọ́mọ yóò kun ikura yín. Wow. Afa baba o gba àwọn alábàáṣe ìyá ẹbí ilé ìyá ẹbí ilé baba òun náà jẹ́ bẹ́ẹ̀ wọn gbọ́dọ̀ má lọ bẹ̀ afa yi onínìkan náà lọ́mọ la ilaha illallah onínà lọ́mọ. Bẹ́ẹ̀ni ẹ padà máa yún ya. Bẹ́ẹ̀ni ẹ padà máa yí àwọn owó galẹ̀ nílẹ̀ bí. Nbẹ bá bẹ̀rẹ̀ sí ní so kara yín. Ọ padà máa yí àwọn owó lẹ̀ ní afa yi arasalawo ba yi afa asan le basari kilo wintiɛ rahimahulahu ta'ala amin manasori tu bi basari manasori tu bi basari wala natoki tu bi lisani wala batɔsi tu bi yedi wala nahadi tu wala kɔdami imamu wa hasan basari o ni ne na ju mi to kankan kin ba wo na kan n ni wòran kan afa baba wala na tɔkutubi lisaani esini fɛnɛ mi sɔrɔ kan ni sɔn kankan wala batɔsitu biyɛdi afa yi ni fɔwɔ mi kan kankan wala na hatu wala kɔdami ni fiyɛ sɛmiri lɔbi kan hata hanzura n kɔkɔ mun ti mɔ fɛ senwuna ala tɔ a ti awo ala ma si yati sẹ́yìn tí mo bẹ́ ṣe yìí o n tọ́rọ̀ n fẹ́ mi àbí njókò mi jìyà njókò jẹ́ kí n má ti ṣe n tí mo bẹ́ ṣe yìí o n wọ́n rọ̀ ẹ́ bẹ́ẹ̀ n tí ó mọ mìíràn àánú ọlọ́run àbí tó mú sàpapọ̀ ọlọ́run àbí tí ó mú ìyàwó àti ìbínú ọlọ́run òní kọ̀kọ́ n kọ̀kọ́ wò dáadáa kí n tọ́ ṣe kọ́ n kárẹ́ ti tọ́ àtàn bọ́bọ́ sẹ́ kí n tọ́rọ̀ n fẹ́ ni
abai takwa damtu insele kana won ni gba mara kan wa inkanati ma si yete ni ba ri gbo ku die ka to ta khartu won pada me won pada ibinu olohun leleyi lo joko je won ni se la ilaha illallah afa to ge akramakum al karim ammi ammi iya iya alaji ibrahim won dai lo ese di baba lo ninu le ni gba ti ya lo tan omo le je tele beni be ti dagba to yi ngba ti ya nbele be ba kuro ju ya ara bi gba gba abi ku le je kai won wa ni ki ya po pele ti baba to ku o ko pele to ba re subhanallah tore ti di baba wow amo lo le di baba nigba ti ya lo ye wa di baba bayi ya ti wa lo ya lo ki le wa di lara ya na ka to lo ki le di lara won ki le di han gbogbo te ba di lara ni se won ti stop yoku won stop yoku baba won gbe gidi na won block e won ba gbadua te ba di lara ya ti ya fi ku won stop yoku won stop e baba te ba di lara ya yoku to mo lo fata ti lo la ilaha illallah ko sa se kun mo subhanallah gbogbo to ba ni ya laye won ba to ba so ri ku lara ya re mo na won stop e mo na won stop e mo agbapo to ba se lara e bo ti won se lo otan finally bori yo lo ba se lara ya re te ku bo ti mo se lo o ma se lo ni e won ti le kun ba yoku ni beni okun to ba di akiram mo le keri ẹni ọba ní ìyá láyé dàkẹ́ ànábì bẹ́yẹn bá ní ìyá láyé àfà àgbákò tó máa gbé kó fọmọ náà níbi gbogbo àníjọ jọmọ lójúmọ kan ó sì jẹ ogún àti méjì àfà nínú àgbákò ogún àti méjì ta kọ fọmọ adámọkọ ogún ni wọn máa gbé kó fọmọ tó bá níyà méjì ni ó rí yóò máa ṣẹkù méjì yóò wà lóhun dààmú alájà bẹrẹ yémi ìyá tí bá yín ferísẹ táwọn ogún fi ń dànù àgbákò ojú ohun àgbákò ojú ayé ani be gbe ani fa ko to ra awon ti o fi oje awon ti o ni pe koje afa yi baba iya tin feri fa iya lo lo yo keni ti o bo feri fa o won se bi iya ejo iya o ara la aya ma afa ni tu siri u fi khutaa e wa won ojo aye tin sa ara la aya ma e ra won ojo aye tu siri u fi khutaa ya afa sare gan o sare gan o sare gan o sare ni lo sa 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 tu siri u fi khutaa o ti wi wa ada al umr yumudi fi ritihali afa yi baba o pe mi gan o na nsare o na nsare ndo na won bi baba ba ti ri lesin ko yi irun funfun re afa yi baba ndo la wada dai afa ra sare tin tele ti kaluku la ilaha illallah ma bokun ni fa mautum iku thumma qabrun afa ngba tan ba ku tan sare sare lokan thumma ba'athun de ba tan ba di sare ko tan sibe la muruka afa ko thumma ba'athun ba le wo gbe yen di pada la muruka mbo ba asun thumma ba'athun to ye ko wa nekran meji ni ba asun meji ni na'am afa yi baba albasul awwal fil qabr allah na'am be ti gbe ya sare alaja ibrahim iya yin da ladugo iya yin da ladugo iya yin danu won fola iya yin toro kaluku fe ri iya yin ni kaluku fi joko le bayi ni kaluku fi joko bayi won ba je agbaku be yin ba da won pada ma juwo si won toro aye alaje le ku se bi abadu o ona po ni alaje abadu o ona o ti mo pe iya re o daru o ti mo pe o daru kaluku o toro aye ko da won afo ni raye la ilaha illallah bi iya yin ti wa da to wa ku sowo pe sibe sibe yo face panel me de sari e da ko ya camera ni ohun ka ma lo isinu to tan iya te yin tori e te n tori e te n sari te n ho se kaluko farabalẹ mo yi te ka si oko ka iya be sari ti face panel me yo face e na gbogbo bi na ni yo face eyun gbogbo bi aye le face panel me gbogbo yin ni e ku mura re alakoko alakoko naam bo mo ba keu to mo ba ke ya la ya keu eba alaji musa to ke ya la ya keu bo ba ke ya la ya keu ti wa le ara se olorun bayi ya re le be panel me subhanallah ko le gba le la ilaha illallah afa akramakumullah agba fonu ni fi toro nisin baba to mo ba ke ya la ya keu ko le gba ya re ko le gba ya re lemi panel merin pe ko mo face e afa yi baba alakoko kini hati ya yin ko si baba to bi e nigba ti ti mi jo nbe laye awon mejeji te jo bara won ni tore yin o le mo o gbe panel yen wa yo face e bolu ti boko egbe baba baba kai awon na mo ba ti bara won gbe abu baba yi lasiri ni ojo ye won ojo ye won won ti baba yi lasiri ni ojo ye won subhanallah won fi baba yi lokan bale ni ojo ye won subhanallah e baba yi le mani ojo ye won isadua fun baba yin ni ojo ye won isadua fun baba yi ojo ye won won ti pade nisin won tin so la ilaha illallah pade gbogbo bi to ba ti nisari bayi e ha to ko si oko re ngba tin be laye loko fi o ya farabale ogbon ti won bi o wow baba yi o de ni gbogbo bi tin hoko le ma ko ma ti ku baba eku o mu mi gbona ye gbogbo bi tokoro ni fa yapa lodo re abi ba ti ku ti e bo akeni ti o gbo le nbe nka nabi baba gbogbo bi toko ni problem ti ori awo soke ba nbe lohun epe ni to fi le epe ni abi ko ma ti ku baba eku o je pirigidi ya ya gbagbo tin ha male ma tin ha baba le ma
Ohun epo boro fama ojo iku fama kaburo fama bazo paneli akoko nu ni paneli akoko nu ti yo face nsare baba je atoko baba je atoko re gbadun ni barika e baba je atoko e gbadun e barika e barika e ai atoko ni bi ya yi ba je ti baba yi gbadun re barika re o seri re ku kai baba ku die ka to kai adu ayanran subhanallah o je paneli akoko paneli akoko ni ninu ele keji naam gaga nabi baba panel wo ni ya yi ko sawe bi oko e ihawo lo ko si won family oko e nigba ti be laye o gbe to woli oko ni wo ko oko mo wa fe to so re di mami kale nje o ti woli oko ni le bi oko ni ti aburo oko orokoto oko re sunmo e mo oko orokoto oko re sunmo awon re safun o ma ye oko re o ya won ni ani ti ba wi ke o ya won di de ti wo si kan na ni ti won na si lo ma ya ti e banpe oko mi so ni mo wa fe o bo sare won ki qurani won ke da lailu won ko firi ya won ko ke ya nibo won ko sale bi oko be bi oko won ko sale fi ya je ya ni ke ni ko bire lere njo ti wori oko re bire bo lo be bi oko re bo lo ti wa nisin bo lo ti wa nisin aburo ko bere o bi to ya were kale to ki gbogbo dara to ko re o ba se abi ko mo soju e bo ba ya soju e be ba be gba nkan lodo ko abi ko mo sin le ben won se meeting in family oko o si gbo pe o ba po ko dide kake nabi baba awon ebi oko awon ebi na wa ba awon aburo awon egbon won wa boko bodaluku eh odo yin la wa sa won la de lana na ben sa si o si o si ah alo family ase lo ki lo sele nbe oju gba wa ti sa ki lo sele so fun mi na gbo ku le wa lo ti wo oke ki la be se nsin o da lawon yen wo ku nisin eh aburo mi ki la be se awon ka se ko mo je ni panu mo kara block ka ma fence ele lo la beda e lo le ti ri bayi ati ri bi 100 oku 150 ma fun ni 200 si ko je 300 badaluku eh ni si o no I said say bi ti mi lo yawo eh ba junior eh yin dana eh daddy junior emi atawon mo ya bi say wa wala e wa wala e wa e ra ku bo je nda e je meda ma ja lo e na ma o bi sa eh na daddy junior na mo gba kini kan be nisin ben e lo lo fun 200,000 family house wala fe tu si daddy junior ngba to si ere ah o fun 200 be le fun wa ma bo lale ko wa turi ma bo ko ti gbo won ni turi lale yo pa won da eh eh aburo mi na e lo mo ma fun ile kan 200,000 mo se mistake ni all right ma fun ni 50,000 ah bo da luku le aburo mi na se e need the 50 yen I need you 50,000 rara sa 200 le da ko le kan sule na ko simo ah ogede po ti gbo pe yawo ni ko ni turi lale ah yo pa won da ni e yàwó ẹ ká mọ sí ẹgàn. àbáyé baba mo pẹ ní obìnrin tẹ mẹrin ọkùnrin tẹ ti bá bíà bẹẹ ti bá bẹẹ baba ọmọ ìyá rẹ kò gbádùn ẹ ọba kẹ kò gbádùn ẹ ilé ìyá kò gbádùn ẹ ilé bàbá àbúkọ ọmọ ti kú. bọ́ọ̀bá ikú wọ́n dìjú jẹ́ ọ́ sẹ́ kéṣì ẹ̀ ní sàré. láyìnlá ìdánwò. bọ́ọ̀bá ikú ọ̀sàgbàpọ̀ ń sàré. ó dìjú jẹ́ ìyá ni. káyì ó di méjì. akiraba kumulikari. àbáyé baba àmì panẹ́lì ẹlẹ ọmọ ẹgbọn ọmọ àbúrò inú ilé ìhákí lọkọ sí wọn àbáyé ìyá ti ń sèpè fáwọn ọmọ ẹgbọn ọkọ rẹ ọmọ àbúrò kò ìpè ní gbé wọn sẹ ní wọn ṣàdúrà fún tiẹ bọba bá tán gbé pọ̀ sẹ́run nẹ́rìn lásán ìpè ní ìwà eléyìí bú wo ló gbé pọ̀ sẹ́yìn alájà ìyá aláyí kíni
se bi laye lari waju keke ni oni ye ko ni yeye o gba lo agbe po si o ma saliwa buro ko yi wo ti ti agba ko lodun yi ko ko na gbe soju ana mi fa yi baba in wan sadua fa won ti e in wan sepe fomo olomo in gbomo olomo sepe gbogbo ya tin gbomo orogun sepe afiko mo ti ku baba eku o fe si eku ni won ero kan fun to baba ya won orogun ti baje baye won ti baje ko seyin re kai won kawe won je won kai won ke won je won kai won ko se won je won kai libi ko tun sare ki won ni jomo ti mi lo won ni jomo ti mi lo o se baya omo lo maje abi ko mo ti baba eku o fe si panel e o lu du won ejo nya ye kaka nabi baba elekerin o di beta o be ni panel elekerin ma an na an kaka nabi akramakum allah o ne kini ha to ko sa omo to bi ma dala eh afai o tu kan yo kini ha to ko sa omo to bi awon omo to bi fun ra re gan ya mi obi meju meri lo be ni okan ni won wa yawo o yin so ndo tara won afai baba e to wa yawo ni omo sadua ah adulai o fe na fun o se rire awon ti olo le yo ma gbe won o ma nu omo nu omo wa ni dauda yi e ba se pe e ba se pa ko le olodun to ni won bi wo yi omo lele omo ni yi ah iso la kare omo kini ah omo omo ntoka loro omo ntoka loro omo man ti mo fe e ba bi ya lere e to da na omo re si wo lo tun se wo lo tun se e to ku de ka to si wo lo ba je se wo lo ba je odo ta le obe yan re ge e ha to ba ko sare awon omo re to bi abi ko omo ti ku ba ba ti ku o fe spare ni sare ah man yo yo gi lo lu ola ni ki ama ni fa ma o tun iku thumma qabru sare thumma ba'thu gbere de face panel loku la muruka kai mo fi oba to ni emi re mi bura inna hu haqqali maqali afai baba pe o ni face panel yo hako le hako ododo ni po face panel yo fa ayna baqa una fil ardi dahan afai baba o mbu wa ta mbela ni sikila mbela ye fun fa ayna baqa una mbola mi se bi la ma gbe lo gbere fil ardi dahan se bi la ma gbe lo gbere ela wa yima ya to ni ko ni tan kaluko fi la aridi zara se bi to ma bi lo titi wa aina la aishu ah fi ja'in wa ma afai baba ati yi atogo isemi on da ta para gbe le pelomi kaluko para ya wa munira tabi ta to ni won to ko se bi ya ni le ti e o ni yara yara e di telomi ben ya yi da so o da so ala so ben bi ya iban ni le o di ni le ben bi ya iban lowo o do wo lowo ben bi ya iban lowo to di yi lo o do mo lo ben odomo olomo wa ma duniya siwa laibi walawi kini jaje kini jaje kini kai sawada siwa laibi walawi mabo bi a nabuni kusura min rimali afai baba awan ko yala yali pe desin gangan gangan nani latara lele latara lele afai baba eni o lesi gbe adiama allah kai mọ̀wọ̀ mọ̀tò kan jù ní náà ọmọ kan ló fi gbé mi bẹ́ẹ̀ni ńgbà tá a mọ̀wé kó ń bọ̀ láti lọ rìn o ti fi mọ̀tò rẹ gbé mi o bá fi jẹ náà gbé mi wà lọ ga àwọn oníkó ìpàdé wọn lẹ́kọ̀ọ́ ni àwọn ọ̀gá ti wọ pílẹ̀ ni ní bá sì jọ nígbà fóònù ga wọn ní bá lọ yá làwọn wẹ̀yìn ọlọ́ọ̀ta mi ni ní lọ yá làwọn wẹ̀yìn lẹ̀rú ńbà bá dákun mọlọkọ yi ma da ona isan dalẹ kọja ni fọba eleyi lo kereji ni mọtọ ga mi yo te lo bayi eleyi ni 75 million lo ga mi ra all right alaje olowo ra re fun bi tuto mi ni mọlọwọ ni ra baba si ra bọlọ baba ra re mo promise olowo ke bọlọhun ta ata ni itakuta mo promise olowo baba ra re fun mi bọlọhun ta be ni oni kilo de mu ni ah iye awon ti o ni yen bi 75 million lara mi ki eko kai kai awon ko yi subhanallah mama era ko 5 million 4 million koto oto oto na kasari iye awon ti o ni yen bi 70 million koku ni di eko ba ko ah 70 million ah ti wa lo fira moto e fi la kama ni ni sunle wa ma ba kini mi ba se e gbe la oko kun to le gba gbe to le biyan mewa ah mo ne baba bara ru e fun mi mo promise olohun pe bolohun ta ah bolohun ta ni it was less price unless yeah ni gbo wa 75 wa da wa ta lo ni 50 ko wa gbe ori olohun we mu adoro lo ni letter o da fe lo mi ko da fe lo mi lare mo abayi baba awon lo sitan pe lowo to ku nigeria ka sadua fun awon lo sitan pe lowo to ku nigeria we so lowo kankan iwo lowo eh lo le baba ile wa di ara re wo so lowo ni ara re wa buro re aya po se ma se ni da fun o wa le o party ti re leku wo lo npa ni wo fa won alagbe awon ilere o ma ya re se run pa ni se run pa ni se run pa le o ba kan re run pa àwọn àti rẹ ń rúpa àwọn bọ̀dá rẹ ń rúpa ìyá àlàpà làwọn ìyá rẹ ń gbé bátẹ́kùn bá fẹ́ wọn di pánù mú àfáyí bàbá gbogbo ẹni tó bá dá fújọ bá dá fún ilé bátara rẹ ò lè wà jẹ́nà ọ̀dà fún ọ náà nu ó lò sí ni ọ́ wà má dùn ní ọ́ síwá láìbí wà láwí kí ló ń pè láyé tẹ wọ́n yà láyé ayé ẹ̀yẹ síwá láìbí wà láwí aláyìí wà á dùn rí lọ ẹ̀rí ẹ̀ wọlé owó tí ẹ̀ má pa mí ni
baba ti lowo to bayi won ese sun mama won ese sun mama o wa dekun awon talika wa so ra won di kan awon lowo bi tian won ma ba awon lowo ba won ma ti gbara won olowo esi we ku baba talika baba do won ka alfa alfa wa o le ku je ta eh eh esi wa be di si abe be awon be be di si abe be di si ah ko be ambe dal qurani eh na gbara won da ni wa ko be afa yi ko lo di bu won ba si ku sini to ni we ku talika na ni o be ku awon ere ko ta jo si won ni we awon nidu la na ni o be chairman no council o le we awon la ri be ti mo awa tarika lari bi kini yi ti ma awa tari nani kada kansela baba ku be ba yanu ku awa tari nani be ba ranju ku awa tari nani olowo mi eku pele pele yo yanu ha pa de musa be ba nude ma yanu lari kiyama wa ma dunia si wa laibe wa lawe bi a nabuni kusura min rimali eh ajo abdrahimi down on per kala to lebo no mubarak okay olon bo ala barkari amin sabi ani be muhammad sallallahu alaihi wasallam eh bayo ba nabi dada sallallahu alaihi wasallam eja soro e ka ma lo oto onale waji nuna wa salafu lo wa naam akramakum olon se haji kan naam o wa de maka olon de maka iro ko larafa iro po nbe gan iro ti larafa larafa ha olohun wa so sinu emi olohun gbero ti po to maka yi o gbogbo an tin ta o bo ni oba ti da to ki wo olohun gba haji gbogbo bo ni oba ti du to ko ma second nkan to olohun ni pa ti olohun ni gba haji re ha ma se benu e to tun haji mi se a ti o tun mi se afa yi baba orun ba gbe mu lo nibe lo ba sun lo to ma gbe igbe kan lati waju olohun lati waju olohun won ti kibo si irabila bonu mubarak ala oro to so le kan to ro gbogbo n to wa maka yi patapata olohun gba haji won haji gba illa muhammadul balqi illa muhammadul arul balqi o ni kan only ti olohun ba haji olohun da ti e para ko won fe ai oro da e fun lo ba taji kilo se wow o ni mo ra won balqi yun le kan aja le ba won wa le ba won e ko ni balqi yun awa na ni awa na ni arun nko ni ah ara ye sa nu wa nu sahanta sahidun ah eni o bere yiga ara ye sa nu nbe le ilu baba ti so kali ara fa te ke sise mi o ba lo ko maka ahere te ka da go bayi nbe ni te sise lo lona to lagbara pelu ni hai o lo ba gbera o ba wa lo o ba wa lo gba to won debe ohun ba to da ina siwaju bo ru ti muto isin efida pelu ogun ina njo hi subhanallah o ti gere lowo tun o wa so mo ohun o fi korun e won sin efida pelu nira hai o wa salam ki salamu alaikum o wa down o wa down lo o wa down lo wa na today o ti kun don ato wa na wa wa na ti ni gboro mo gba ji wa ko ah ah wa se man ti ba bo e se man ti ba bo o ni be ni o ni ke ji ke mo logun ogun ko won ladi na esi waju o lati bi ogun odun ati ekan abi 41 for 21 years to n ti se haji bo n ba se wahala to n se wahala yo ma se ne ka kolon ogun aji la ilaha illallah kile wa se sa ata olon wa ne da ma ki so tuga kile se kini ta e bo lori kini bo ro se ri be te pa di ti e olon ma po lodun lati bi odun mo ke ti po to yi sonto se olon oba down o nu wo ma ya mi tin biri afa ni mebo ti wu mi ola afa nla lo wo mo ki ta ah ke wu mele o se ne fa sa be ni koda ebi ni ken ya me si bi so ya do lomo mi ti leyi o ni waju won ni leyi la ilaha illallah afa baba o le eru ma aba mi lati face crowd aya won ma so ki lati face kero ba ti po bayi ati le soro ni ma ti nira fun won ma agban o fi lo re nkan ore won fun ni mo na pe ah kutini omo jo ti mu ni hai bo ba ti yo pe kete ninu le to ba jade ona ti mo gbogbo yan awon yo ti ri ni o logun olaje opanju kaka kile deru wa maraye baba yi baba lo ba gba ma ron ba do loti o ma mu ti ki won o ti de enikan wa ma siri le iya to bi o baba won ma ke won o ma ko won ma ko ra jana si won ma la ilaha illallah iya won mo wa so pe he la alima tu kanas ba won yan bayi ma po mu ti won tu ka leyin re ya akhraju ka min ya enikan ti jade si omo subhanallah ya dio si do mu ki olowa dijo ko bele wa o ti gboju alaje wa musa ni do won down olohun mu ti yojo yi won o ri na re ni kankan mo ati wa bo ta gan di wahala o wa sobo si palo o wa bi sibe o n to sibe inu wa bi ya ya wa lu mo le dede o ma mu ni kujo ma de ne sa lo la ko wa tu ba de sa wa yi a tu ba wa ta wa dwa ne sa lo la ne sa lo la ni sin ko wa se si gbar ko tu ba sa wa mo ki wo de boro bo bayi sa wa mo ki wo de boro bo bayi o ma de jolo wa si won duro di on ta won lo si olo ti mu mu afa yi o de bi won ti dide afa yi o ti ko wa da rabtu wa ji aha o gba ye ni oju ni o ma gba ya wo loju pa
What are you doing? Oh, by yeah, look at Telon, Laba to beg it. Oh, beg it. Oh, that's what I think. What's the last little Kangalos? Subhanallah. What's the Kanga? Subhanallah. Okay, did you see you? Subhanallah. You are a woman, you have a coup of a coup, Machine. Ha, Baba. And only you are not to me. You are not being well. I win. Open any alley, be like, I'm a killer. Jeff Yari. See what I've been well. I win. I'm a killer. Jeff Yari. I'm a banana. I'm a man. Jeff Yari. See what I've been well. I win. Oh, Fuya and Lono Pose. Full look. I'm going to pass. I got it by yes. I have collected. See what I've been well. I win. But my God, couldn't be. I don't know. I didn't think I knew that the book. Can you want to see Yari? See what I've been well. I win. Oh, Fiat. Don't want to be there. If I had a look. See what I've been well. So you have to be on the two. Let your son, I say, see what I bear. Well, I let a put it at you. That I let your son, I live in what I have. What I want to say, you, Balana, Yadin, I want to talk as you. Well, I'm a talk behind the book. Yes, I let the land. Yes, you want to get your summer. Yes, I want to get your summer. See what I bear. Well, I'm not going to be able to do it. Ewa pera yi wa ta won ma ya. E ko si yara ya yin. Ewa ko yara ya yin lo. Gbogbo so ti ya re lu fa te fa yin. Gbogbo baki ati worun e ko gbogbo e lo. Eloka ka gele tora. O ka bata. Ka iro tora. Ka gbogba tora. Ka bori tora. Ka baaji tora. Ka bata tora fun ya re. Iya so tora fun ya re ti eku ka. Ka wa lo ka ti e. Ka ti yawo re. Ka ta won mo ese ka ta won ale. E ka ta won ale nta. Ti ta lo ko. Ti ta lo si ye kokpo. Ti ta lo si ye kokpo. Ko yin si la lo mi wi fun ya te eku. Wa ma duniya. Siwala ibe walawe Loka so ya rokati e Rokati e Siwala ibe walawe Loka ta wa ma rokati yawo re Siwala ibe walawe Kala bi o to fu yawo ya to bi laso afi ti yawo re ba lo Ti yawo re ogun ni ani ma da so nu se laro kin ko lo falaja nle Baba ti lo bi e meje ba gbe falaja La ilaha illallah Bi ya ba bere owo yawo si ma yo weku Subhanallah Eh Iya bere owo yawo si yo weku Ha Baba Tunde Eh o si fun mi 10,000 10,000 mbo wa na My dear Eh Alaja ni fun 10,000 Kiri bi si Alaja ni ko fun 10,000 Wa so ma do se Eh fun 700 Ah oni bo ti wa nu won ma yo won ma yo wo ki won fara mo ni ko won Ya de o ma yo ma yo wo ma gba Wa ma duniya si wa la ibi wa la we Iya to iyawo re to so fun o yi pe ko fun 700 in won so ke My dear Olorun ba yin la siri o Ami Mami pe mi laaro. Kini wa? Mama ti e gangan. Kini wa wi? Awon ke bele. Won te bere yi dada. Eh, okay. Kini wa wi? Mala ni 25,000. Ah. Eh, wa ja fun won ni 15. Ja fun 50. Ah, kini? Eh? Ja fun 15. Eh, 15 fun mama ti mi. Mama ti mi. To, bi ya re lo pe ri. Eh. Ya te mojo wo. Ye yoko e. Ya te mi mo wo. Bi ya re ko. O si ni la guide sin. Oye ye ya. Oye ye ya ko e. Fun ya ti. O wa gbo la fun ya ti. Kai. Ma ba lo be. Melo ti te ra me baba se nu aso ti ya yin lo te ku se le o le fun yawo re ko wo lo de so le fun yawo e ko wo ru e lo de bi yawo e ba bo nwe re ko ni fi ona be ni ha inna ya to ku te nturi e te ka te te re ste gbe lo le eh nja o mo lo ku se be fun yawo e bo da o da fun wota ni yawo re fi joko to na se subhanallah ani aso ti ya re lo te ku e wo ni yawo re le wo lo de yawo ri o le wo Ojo to fe nule nule lo. Ye ye. Iya. O wa so ya ti e di gba. Iya. Iya. Eni e ko je, ko je, ko ja je. Ko ja je ju. Ibi oje omo. Iya ni. Ta lo je ju. E ko wo re ni je. Laya. Iyawo ni gbe si waju oko. Yo gbe lo de.
iya ha oya iya re afa yi baba ara ko ni so fabila ibn mubarak la ola mo juya mi sun kanga o wa da to afi tanu ko te mi lorun pa mo gba le ti mo so si kanga o mu mi ku mo wa de mo de pa mo ya ti ku ya ti ku mo wa ji wole mo lo mo lo we yawo ti soko ma ba yawo mi ti so oju e ti wu my dear oni ko ni da ku o si o fo pelu my ya to da ko ni o ma ko so fo la ke lo de oni ha e ku to se lana o ma se mi ma ina to ba ba se mi ma tai fi pare ito o so fo la le ana aga po ba o ah my dear kini mo se kalo o ya si kan ga o si ngba to mo si ya ti lefo mi to ju ya re sinu wow o ba ti ya ti lefo double wow o ba kasodo kai o lo ba gbe ya wu jade e pa o boro ma o nba sin o si ya tan o wa gi owo to fo ya wu lodi odo ngbe ya o sinu kanga o wa gi won pe la la tu sahib ta do dai wo wo yi ni bo se ma ba mi se ma ba mi se ma mo gi oku lara mi won la ti gba na mo ta wa si meka ni ni ti wa fori yi e won se haji ati umra do do dun sibe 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 o do ogun odun ati kan lo ni ola won fi he ne keke bi message be lo wo fe kai nto o se nu ni subhanallah iwa na ti se ju be lo kan se ha ni o ma se o o ma se o iwa so ya sodo ni o ti soran fun ya re to ti sun kun sun ri ben an abi tufeli aja soro ti ena ka ma lo lejare kola kilo wi kuni na li aliye bun abi talib oni gbogbo awon kojo awon so fun abu aliye bun abi talib sabi elekeri akhbirna bi shay'in asarrahu ilayka rasulullah sallallahu alaihi wasallam ina li ya li inta nabi mbo so kele kele jawa si jawa na gbo ja gbo kila nabi bo so kele afai فقال ما اسر الي شيء ان كتم الناس كلا نبي اوبا مي سو كله كله تي اوني هسي بوينا لي پادا گو سي ولكن سبن مي علي سمعت هو يقول مو في تيارا مي گو تا نبي سو بي افاي لعن الله لعن الله من سبح لغير الله الله لعن الله من سبح لغير الله pẹndi ba npa nkan ti o da ko olohun si afa yi baba eni ba pa ti o ba pa nturi olohun ko pa nturi olohun eran lo pa ni se tori olohun lo pa si se tori olohun maalu lo pa ni e ma nte pa ti bisoku ya ni en bogun en to pa ti bisoku ya ni si ya ni jeru e iya lo mi o je de baba bi e ba ye pe mu nika o ye ko mo lokun mi o da na ko ma re nikan ba je o gbe n to ba pa lu be anabi ni ko ni da fun le ko ni da fun lo en ko se nkan kan bi ko ni ku ko ni da fun nikan ni afa yi baba oda keme o tasi wa yu wala an allah man hawe muhdisan afa yi baba anabi ni kolon won la gbe ti ba ma da wa la gbe ti ba da gba ko le kolon won la ne ewa ewa kila nyen sina ta kan nabi baba bi wa si lo ba se to fi da wa la ne o fi da gba ko le anabi ni kolon won la kolon won la anabi lo se pe fun o ora won keu awon kan lo keu tan ogoro teri ba fu ya ti awon ni ti rikotanu e ba keu tan e ni do ti family mo se anabi muhammad sallallahu alaihi wasallam abu talib to bi ali geferi ni geferi ba ni baba to bi sedna di geferi ni ben o wa je onku san nabi sallallahu alaihi wasallam bi koti dojo ku en poka ko nabi ke kulila ilaha illa iyo ibi olorun be lo se bi koti bi ma wi la ilaha illa la te ku ko ri kai olorun o fi ona abi baba nje nabi gba sunna ta ko wa ko ebi le na nabi gba sunna se gbe ra gba sunna ta ko ebi le e be le hanan fu popo e te da wa le ta won mo fi teri baba won bi anabi ni ko ni da fu ilaha illa ko ni je e si le to nabi pa o ti koja Aba yi baba wal'ana Allahu man la'ana walidayhi oda be ibi ta lorun ogbe ti la'ana awon obi e wal'ana Allahu man la'ana walidayhi walidayhi se pe lawon obi e olohun oda be baba anabi ni ko pe ni to ba se pe fawon o to bi anabi ni ko olohun la ni lai ko la ni lorun eh iyawo lo dije ale fa ori po fe fe yawo baba ya re wa pe ko wa wa o wa pe lo da buru baba re eh alaji alaji ye kini e ba lai soran e bo mo yi soran amwo ko mo fara mo omo yi ko fe iyan se taju dini ise fe meka lo ba dide wuya alaji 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 e ke bi mi gbogbo lo ba ni ki ma fi omo yi ko ni da fun iya re lo wa ko ni da fun ona da fun ona ah e we le ri bu omo tin sofo lara yawo e le ri bu omo ele me to ri pe ya re n ba yawo re ja isin se pele ya isin se pele ya re la ilaha illallah alaji ala ti sora yu eh sora yin alaji ala ti sora yu o ba yawo e le ri ekun ni lori e ko bolo mo ni kilo de ebe na si bi o ti tele gba won se bayi abe se re ni ebe se we abe ya we re ni ah kilo se gan abe be ku re ni o sa ba mo ko ni ni ya e ba ti ku pe won ko ko le fun yin ma lo anabi ni gbogbo n to ba ya ni pa ka to ba se pe lawo to bi anabi ni ko ni da fun laye ko ni da fun e o le to anabi pa ko le da fun ona nu finally o su kuku ni ngba ti abdul ibn mubarak to gboro yi baba to gboro yi lo ba de eh ina be lara re o
okan dana kale ni wo gan fun re ina ni o me ba sumo ju na ye die lo ku ki na ro pe gbugba yere wow emi na ran olodun o kun ni da fun o o na se pe fun la ba kori la ba binu ko me afai tori iya tori iya o se wa lo gun odo ate okan olodun mo fe olodun lo won fe ko wo pe meji afai baba kale ko bire lere bire lere bo ti joko una o pa ya re kun na bo ndun nu aha la on poro sile ni abon poro sile ni baba bo so lokan o gba bi o se de ko yen si o kele bi o to fun ye nikan ya wa kunle fun daku ya wa kunle be ya to bi o ba mo mi ba nja lo ladugo iya re gboro yoju afa bi aba yoju yo si re si ni ya ma kilo araja e ma tebi o se e ma o ma le ni go se mo ki wele lu ma lo se si ni o e ma wole lo e wele ri bu o la nka kele la nka araja araja ni o wa ma fo igo lorun o e ya re awon odun pa awada alaja ni e duro momo alaja ni ko wa no e duro momo e do olohun mo ni mo wa ki lo se igon alaja obinu ko binu ta ba ma nu won pa alaja ba ba binu ko da fun yi e wele ri bu omo ajaba li mala yastajibu li ummi ama je ma fun mi li mala yastajibu li ummi o je ma fun mi fen afa fen ti are pe ti o dawo imma ta'tiu bi aba pe ko ni dawo ka anna la yasma je wa joko ben je gbo pe ya pe o amma idha nadatu zawjatu yura amma ngbati yawo ne ba pe e wa ri mi bila li gazali abi bi gala ata ilehi ayusiri yo berigita afa bi gala no se yawo ne ba pe wala godi ro aitu bi ummi aini fitiyata ah mo popolopo ya tin damu fitiyata wala yo bi kalami aba imu kodi aujahu e gbagbe jo ti an size ojo re nikan ti ore nikan o lo nu ojo ti oni ta ba je ti oni ke o lo ni jo ojo ta ba mu ti oni mu ti oni mu ojo ta ba gbadun ti yo gbadun ti yo gbadun ki lai san ki la be bi san afa ojo ti aso re do lorin to so re do ni jo o na le jo baba ji baba re baba ji baba re yo ni jo di vitina alaji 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 alaje ni kilogun agelogbe bi gba won ji to o ba le to dari o ajo kole ti be di eh kilo wi rai ma kilo sele kilo kilo ji mi fun o bra sidi ni osun en gbo o bra sidi lato osun eh rasidi osun o wa nji emi oloko ya ko ni da fun ah rasidi osun e sanu mi o wa nji emi ekun ne won ala ma jo le sun mo ko won ni mo sin ra fun ta ba bi ora ko to ji mi o di wi olodun takan nabi baba awa ku ya nikan ya no wa gbe omo pon eh oluwa o aisun wa bere afai baba ya no ma korin ha o na de o ma gbe leyin lekun o na ma lu looru ti o tun bodo pa ni o ma jo o to koroko o to korodo bo ma sunkun ya la gbe ara adugbo ase lo to o to o ma dake la bi toro eleke didi kilo ni se fun o mo gbe o mo we o kai e la pa mo si ma fe pon eja mi laya sere eh o na ni lulu o na ni o na ni jo baba sunrun osi wala kadira aitu bi ummi aini fitiyata ya mi le gba oru ti fina ma re le gbe ni bi ummi aini fitiyata ya mi lo ilo commander ti fina ma le ke wuni bi ummi aini fitiyata ya mi lo sele buredi o ta ba gba mi fina ni ko ni lo mare bi ummi aini fitiyata ya mi lo le ru simanti kan kere bai ni ti o lagbara re mo ti o lagbara re afa ni ni ko mo yo legbe bi ummi aini fitiyata yo yo aba imkoti auja baka nabi baba so igbe ti mama ti si mama ti je mi so igbe ti baba si mama ti je ti o wa todu ya pelu baba pelu baba bo bo gbe won omo ko ni je eni ba so igbe ti baba ti je be ya ba so igbe ti mama ti je ti o wa todu ya pelu baba bo be gbe won omo Oma bo wa la ma buruku ama ti o gbo ti ya pelu baba sa ti ama bo wa la ma banu e ni ba so ipe ti baba ti je be ya ba so ipe ti baba ti je ti o wa bo ju ya pelu baba bo be pe oma ko ni je re wa olowo ko wo jo ni tori ama olola ti o wa toju ya pelu baba bo
Alaji, won to dide. O ti da. Alaji Abdulrahim. Alaji tun dide o. Alaji omo loku da. Alaji Abdulrahim da. Alaji Abdulrahim. Omo loku na ni boy. Baba. Nga ti mama re nbe laye. Now. Ogbadun won abo maleji won. Tore lo mi maleji ye. Sododo. Ogbadun ya re ni abo maleji. Won ni gba mama nbe laye. Alhamdulillah. Ogbadun won ni abo maleji awa labo dupe iwo fe pele fa wa lorun. So ogbadun won ni abo maleji won. Ogbadun won. Alhamdulillah. Koko enu. Awa labo dupe. Be. Ba won laja ba phone ba won ni dele bola ki ama. Awon o si fe ja san. Tori ya mi oje okun. Lohun. Yo je okun lo. Mo ọpẹ ilu bọkàn wa 75,000. Iwọ ma wọri pẹlu ẹni ti o kowo lọ sako wa. O wọri ara ẹni fina. Oya bismillah. Taire ilu bọ fun yalari kiyama bismillah. Owo taire ilu bọ. 75,000. 75. Kan nisin apo kan to duro fun rẹ. To duro sangiliti. O dabi okunrin. O ma ba da. 75,000 only ya re. 75. Iwọ ba so kuni. Bẹẹni. O ke kan mọ. Man kuro malu nu wasan. O ti da. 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 Wọ́n bá ya ọba ọba rẹ sọ kú yẹ. 75,000 naira. Ìlàpọ̀ ìlúbọ̀ kan tó dúró fún ẹ. Bẹ́ẹ̀ni. Ìwọ ma wọrí pẹ̀lú ẹni tá ìran. Kí ìyá má já yan lọ́hùn. Àwọn èèyàn fi rán. Káàrẹ̀ ni fi rán. Ìlọrin. Káàrẹ̀ ni fi rán. Bí ọmọ ọkà. Ẹ máa sá mi wọ́n ń ṣe wútúbà nu. Tó bá ti di wútúbà báyìí, ẹ máa sá mi ti yín ni. Ok, ok. Kini ko pe? Ma yowo le. Won ta so juwa. O se ayowo kini lowo wa. Ah. Lenu joni oni ye do pa. Ko yoku sapo. Ko yoku sapo. Ko sapo. Ko sapo. Ma jo dapo. Yun sapo ma jo dapo. Wa ku lowo bayi. Wa ku lowo bayi. Inu 75. Aja bere mi 5000. O ku 70. Mo lowo bayi. Eni tin gun sama to ga poti. Do ni. O se die be. Gbogbo en ta ba support ebi oku ya re. Oya. Eni ona ba se furi. Eh. Esan ni. Eh. Alaji wa so yin ka bo. So yin ka. Alaji wa so yin ka bo sun ati Idris Maboa. E ma bo, eyin meji. Ore omo omo oloku ni o. Bẹẹni. E bo sin. E bo sin. Bo ba se fun iri e. So yin ka bo sun bo na. Ido na se. Ilu lo gbe na baba ore re lowo. Le 75,000 kuyi. Ilo ni mi do ba so ni. Ba mi do ba soro. Elo. Soro. Kilo wi. Elo elo ni. Da so lo lo. Oju alejo laje gbe. Eyin lasan. Five thousand kini ru baba ore re ko 5000 wono 5000 re o di sebi o di o di oku oke lolu oku 65 oku 65 are ka tu pe idris aloma wa le fula kanti olohun transfer le fula kanti ko si wala bi o si si agbe bi o si wa ni o si wa ni o idris aloma no 65 ni leku elo fu tam elo elo ni wa ma ko wa 5000 nti e oya ele si transfer na nbe o Okun elo okun 60 afa brasak da ah afa brasak afa brasak afa brasak mu me afa brasak ti bo afa brasak en de agbo lo afa pelu okun lohun afa na niro ri ni bi o ba ri won pe agbo alaji adam o dari ma bo alaji adam so male afa brasak olohun ko ni inu 60 ile yin gbe me elo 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 afa Fafta sẹlẹ̀ náà tó gbé. Ngba wò ládìgbà. Nísìnyí náà ni àwọn ẹjẹ́ àwa lówó. Ọmọ adé ayé. Nísìnyí o. Mi yọ ọmọ dùn. Kíá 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 kíá. Ogun 55. Ogun 55. Ajá Adam. Ismaila Omotayo. Ẹ. Mupo. Mupo. Àti Mupo. O ti da. Àwa náà gbà ń bẹ. Ismaila Omotayo àti Mupo. Àwọn dà. Àbá ti lọ lé ni. Ogun 55. Tani. Ṣé Adam ni? Allahu akbar Alhaji Adam 5000 ọkùnrin wa cash baba kulo oku 50 tanwa bayi oku 50 Aji Sharif wa pe awon ore re jade ti ba re ngba awon ore re ta pe ton jade kini wona fun baba re to fi le lo bayi ni 50 lo pe gbogbo e tan ọmọ ni ọ ọmọ ọmọ ku ni ọ pe gbogbo e pe gbogbo e o ni mo ja je ko ko gba aje ko gba soro owo ni Ajé kọgbà. Àní ọgbà ni ọ̀rọ̀ sọ kọgbà. Má bẹ̀ wá Ajé kọgbà. Ó ṣe àbẹ̀ wá. Ó gbà sí ìwádìí gbádùn owó làfihàn àti ra. Àbẹ̀ ni àwọn sọ̀rọ̀ ló ń bẹ̀rẹ̀. Àwọn tíra fa ló ń gíláàsì. Gbádùn rẹ̀. Owó là ń kó lọ yá. Lásìkò lóko jù lọ lé ní. Tíra ìwú ò ní. Tíra ìwú ò ní o. Èló ni. Kíni. Ìpọwọ́ rí. Rárá. Bí èlò. Má wẹ̀yìn má má wẹ̀yìn má à má wẹ̀yìn o tó fèsì. Ẹ
Pali ah, ah, oh, ah, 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 Allah. Ah, this is 25. Ah, this is what you told me. I'm 25,000. I'm 25. Ah, this is what you told me. I'm 25,000. Hey, you be. Hey, you know me. Hey, what man can do? A woman can do it better. You know me. I'm sorry. Hey, so. Sare ta lo ge haru haru e wa pe ni te ko da mo le go po na e bi olagbade le da lo maka ko da ko se bororo o so mo yin what man can do a woman can do better a woman can do it better lola ni odo ro wo ni si won joko soju kan olopa bo to oja o dari olopa baba be ni olopa awon re alaji 1000 oh 2000 o di 3 o di 4 di 4 o ku 21000 da wa Eh, Baba ina 1,000. Alaji na, oku 20,000. Ti pe, Alaji ilu sanu. Olorun san ile, oku 20,000 tan wa.